Sayid o si jẹ mi. Isebi ọkùnrin náà ni isebi ọkùnrin. Ọgún kí ló pa wọn? Gbogbo ọjọ́ náà ṣe kú nìyẹn. Gbadugbo ni wọ́n wọ́n yẹ́ sí pariwo mẹ́rin. Kí n tẹ́ pẹ̀lú àwọn ọlọ́kùnjà lọ́jà lọ́jà rẹ̀. Ìwọ̀ mẹ́pẹ́ babalọ́ òfófó ni mí. Òfófó àdúgbò kí n tẹ́mi. Lọ́kùnjà lọ́jà rẹ̀ lọ́jà lọ́jà lọ́jà. Ìlọ́mọ́ kò jẹ́ ọkọ̀ lọ bí òfófó. Mi lọ lọ́dọ̀ lọ́dọ̀ mọ Sayidi! Sayidi!